Good morning. My name is Bola Tadi Ferrasi. Okay, how may I help? I'm calling you guys to a job placement on jobman.com, ma. It is true we did put up a notice of vacancy there, but I'm sorry to disappoint you. That offer is no longer open. But ma, I saw it online, that's why I'm calling. We found someone else. Have a nice day. Hello? Good morning, my name is Bola Tadi Ferrasi. Omo Yoruba ni mi sir. Eh to ta ba gba se bi se wa, a le je ki le se wa ma te si waju. Bene sir. Se o ti mail si fi se wa. Bi mo se na ni mo se ni ki n pe yin. Okay, yen onda. Kini qualification yin? Mo ni first degree ni English language, I'm audible in university. Ile Hausa ko ni. Bene. Iwo ti e duro to se ara? Mo ti ni second degree ni University of Ibadan. Kin to lo si OAU, lati lo se masters mi. Ben, mo lo si fe. O ma kawe gan ni e o. Ben. Eye no da. E ṣugbọn se le se wa ma le so gbe bayi. No, ise gangan ni mo need o. Kin se npa, kin se nitori ogun se npe. Ise gangan lo wa important. Bi ise se wa important, o na lo wa important. Wa ra bi ile ise wa o lowo to bo se o. Wa se si wa. No, sir, ise kin tele ma kuro nle ni mo se npe yin, sir. Hello, sir. Hello.